Báwo ni? Kí lorúkọ ẹ? Orúkọ mi ni Olúṣọlá. Olúṣọlá ni orúkọ mi. Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún mélòó ni ẹ́? Mo jẹ́ ọmọ 30 ọdún. Mo jẹ́ ọmọ 30 ọdún. Kí lorúkọ bàbá rẹ? Kí lorúkọ bàbá rẹ? Orúkọ bàbá mi ni Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Àdìgún. Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Àdìgún. Orílẹ̀-èdè ibo lo ti wá? Orílẹ̀-èdè ibo lo ti wá? Mo wá láti orílẹ̀-èdè Nàìjíríà. Mo wá láti orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà wo lò ń padà bọ̀? Ọ̀la tàbí ọ̀sẹ̀ tó ń bọ̀. Màá wá ní ọ̀la tàbí ọ̀sẹ̀ tó ń bọ̀. Màá rí ẹ láìpẹ́. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀.